Praise the Lord. Praise Master Jesus. Adúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run tó ń gbé wa lékè, tó ń tọ́ wá sí ọ̀nà, tó sì fi wá mọ ọ̀nà òtítọ́ àti ọ̀nà ìyè. Títóbi ògo àti ọlá àti agbára ní forúkọ Olúwa títí ayé àìnípẹ̀kun. Àmín. Mo kí wa pé a kú ọjọ́ òní lórúkọ Kristi Jésù, a ó jogún ìyè àìnípẹ̀kun. Mo ṣe fídíò kékeré kan ní ìṣẹ́jú bíi mélòó sẹ́yìn, ṣùgbọ́n mo wòye pé ó dàbí pé tí mò ń sọ nínú fídíò yìí kò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dáadáa, pàápàá jùlọ nínú àwọn ará wa tó wà nínú ẹ̀sìn Islam. Òun náà jẹ́ kí n fẹ́ mú ìdánilẹ́kọ̀ọ́ yẹn wá in full kí everybody jọ mọ tí mò ń tọ́ka sí. Praise the Lord. A fẹ́ sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sínú àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní àkókò ìkún omi. Kí ni Kùránì sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Kí ni Bíbélì sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí? Ẹ má gbàgbé o, Bíbélì ti ń bẹ níbi 600 years kí Prophet Muhammadu tí Allah fi revelation hàn fún tí ó sọ tirẹ̀ nínú Kùránì tó dé. Bíbélì èsì sí ẹgbẹ́ Kùránì ní gbogbo ọ̀nà kọ́nà, rárá kìí sí ẹgbẹ́ rẹ̀, ó jùlọ fàáfàá ní ọjọ́ orí àti ní àwọn ìtàn tó wà ń bẹ̀ bí ó ṣe ní ìbámu pẹ̀lú àwọn tó ti ṣẹlẹ̀ nínú ayé. Praise the Lord. Mi ò ní fi àkókò wa ṣòfò. Mo fẹ́ ká lọ nínú àwọn àyà Kùránì tó sọ nípa ohun tó ṣẹlẹ̀ sí ìdílé Nóà ní àkókò ìkún omi. Praise the Lord. A sì lọ nínú Bíbélì pẹ̀lú. Nínú Kùránì a rí ibi tí wọ́n sọ wípé ọmọ Nóà ṣègbé. Nínú Kùránì a rí ibi tí wọ́n sọ wípé ìyàwó Nóà ní wọ ìjọba Ọlọ́run nítorí pé kò gba ọkọ rẹ̀ gbọ́ tí ò bá wọnú ọkọ̀. Nínú Kùránì a tún wá rí ibi tó ti ní gbogbo ìdílé Nóà lágbàlá, kò sẹ́ni tó ṣègbé nínú wọn. Ó pakasọ àbí kò pakasọ, ṣẹ̀san dàrú àbí kò dàrú. Ẹ wá gbogbo ìtàn tí Kùránì kó jọ nípa ìdílé Nóà, nípa aya rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, ó tako tí Bíbélì sọ fún wa. A ò ní fi àkókò ṣòfò, ẹja lọ nínú Kùránì. Nínú Kùránì chapter 11, a mú láti verse 41 to 46 kí a rí bí àlùkùránì ṣe sọ fún wa nípa ohun tó ṣẹlẹ̀ sí Nóà àti àwọn ọmọ rẹ̀. Ẹnjìníà, ẹ bá wa gbé jáde. Quran chapter 11 verse 41. And Noah said, embark therein in the name of Allah. It is cause, it is encouraged. Indeed, my Lord is forgiving and merciful. Ó ní àti ó wí pé ẹ wọkàn náà pẹ̀lú orúkọ Allah ní ìrìn rẹ̀ àti gígùnlẹ̀ rẹ̀, dájúdájú Olúwa mi aláforíjì aláàánú. Nóà ni ó gbé àwọn ènìyàn sínú ọkọ̀ nígbà tó kọ ọkọ̀ tán nínú Kùránì yìí o. Verse 42, ó ní ó sì ń gbé wọn rìn nínú ìgbì omi, ìgbì tí ó dàbí àwọn òkè ńlá. Àlóbìnrin sì pé ọmọ rẹ̀, ó sì wà ní òkèèrè. Ọmọ mi wọkọ̀ pẹ̀lú wa, má ṣe wà pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Yẹni pé nígbà tí omi wá ń gbé ọkọ̀ yẹn lọ, ọmọ Nóà kan wà tí ò bá wọn wọnú ọkọ̀. Nóà wá ń ké pe ọmọ rẹ̀ wípé kó wọnú ọkọ̀ yẹn pẹ̀lú àwọn, kó má lọ darapọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́, kó má bàa ṣègbé. Kí ni verse 43 sọ fún wa? Ó lòun wípé ìyẹn ọmọ Nóà wá ń dá bàbá rẹ̀ lóhùn o, èmi yóò lọ sí orí òkè kan tí yóò gbà mí lọ́wọ́ omi. Ìyẹn nípa ọmọ Nóà wá ń sọ fún bàbá rẹ̀ pé má wọrí bàbá mi, èmi máa sá lọ sórí òkè kan, òkè yẹn máa sẹ́fù mi kúrò ní ọwọ́ omi yẹn. Ó ní òun Nóà wípé kò sí olùgbàlà ẹni tí a ó gbàlà lónìí níbi àṣẹ Allah, àtẹni tí Allah bá ṣàánú rẹ̀. Ìgbín náà sì ń bẹ sì bẹ́ sí àárín àwọn méjèèjì, ó sì jẹ́ ọ̀kan nínú àwọn tó rì sínú odò. Tí ẹ bá wò ó níbi tí wọ́n ti sọ ọ̀rọ̀ yìí, omi yẹn pín ọmọ Nóà
àti bàbá rẹ̀ níyà. ọmọ Nóà sì pẹ̀lú àwọn tí ìgbì omi yẹn tí ó tẹ̀rì gẹ́gẹ́ bí Kùránì o, a sì ń bọ̀ nù Bíbélì o. náà ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀ o ní verse 44 ó ní a sì wípé ìrẹ́ ilẹ̀ fọ́ omi rẹ̀ nù àti ìrẹ́ sánmọ̀ yéé rọ òjò, a sì dín omi kù, àṣẹ náà sì parí, ó sì gúnlẹ̀ sórí òkè Júdì. a sì wípé ìjìnà rere sì kí àlá kí ó máa bẹ fún àwọn alábòsí ènìyàn. yẹni pé àlá wa nígbà tí nǹkan ti ṣẹlẹ̀ tán gẹ́gẹ́ bí àlá ṣe fẹ́, àlá wa ní kí òjò kó stop, kí omi tí ó ń ṣe tó ti rọ̀ sórí ilẹ̀ kí àwọn omi yẹn kí ilẹ̀ kó fà wọ́n mu. náà ní verse 45 ó nínú wá sì ké pe olúwa rẹ̀, ó wí pé olúwa mi dájúdájú nínú ẹbí mi ni ọmọ mi wà, dájúdájú àdéhùn rẹ̀ òtítọ́ ni, ìrẹsì ni ó mọ ẹjọ́ dájú lọ nínú àwọn dájọ́dájọ́. wọ́n wá nínú àwọn sọ fún àlá wípé àlá ọmọ mi tí omi gbé lọ yìí fámìlì mi ni, ẹbí mi ni, kí ló dé tó rí bẹ́ẹ̀, kí ló dé tó fi ṣerú nǹkan bẹ́ẹ̀. ó ní dájúdájú àdéhùn rẹ̀ òtítọ́ ni, ìrẹsì ni ó mọ ẹjọ́ dájú lọ nínú àwọn dájọ́dájọ́. ó ń wo irú ìdájọ́ tí àlá ṣe tí ó sì jẹ́ kí irú ọmọ tóun kan ọkọ̀ kó ṣègbé pẹ̀lú àwọn aláìgbàgbọ́. ok ìwọ ló dájọ́, ok onídàájọ́ ni ìwọ ló mọ ẹjọ́ ń dájú. ní verse 46 ó ní òun àlá sọ pé ìrẹ́ Nóà dájúdájú òun kò sínú ẹbí rẹ̀, ó jẹ́ oníṣàìdára, nítorí náà má bi mí léèrè ohun tí o kò nímọ̀ rẹ̀. mò ń kìlọ̀ fún ọ kí o má bàa jẹ́ ọ̀kan nínú àwọn òpè. praise God. ẹ rí pé wọ́n ní ọmọ Nóà kan ṣègbé, Kùránì ò dárúkọ ọmọ yẹn o, Kùránì ò dá orúkọ ọmọ yẹn o, Kùránì ò dẹ̀ ní rí tá yóò fi parẹ́. ó lọ́mọ Nóà ṣègbé. Nóà wá lọ ń bá Ọlọ́run wípé ó bí mi lọ́mọ yìí, ọmọ yìí kò yẹ kó ṣègbé náà. àlá wa sọ wípé rárá o, torí pé kì í ṣe mọ̀lẹ́bí ẹ, torí pé ó ti darapọ̀ mọ́ àwọn aláìgbàgbọ́, kì í ṣe mọ̀lẹ́bí ẹ mọ́, kí Nóà má béèrè nǹkan lọ́wọ́ òun mọ́ kó má bàa pẹ̀lú àwọn òpè tàbí alábòsí. ṣé lóòtítọ́ ni ọmọ Nóà ṣègbé? sáré pé eléyìí ti fún alẹ́ káàtì pé ọmọ Nóà kan ṣègbé báyìí. náà ẹ ti ká lọ sí Quran chapter 21 verse 76 to 77. ẹ ti ká gbọ́n tí òun náà sọ fún wa. a wo àwọn àyà Kùránì lẹ́sẹsẹ, a sì wo Bíbélì náà. Quran chapter 21 verse 76 to 77. lórúkọ Jésù ọ̀pọ̀lọpọ̀ ò ní lọ. ó ní and mention Noah when he called to Allah before that time, so we responded to him and saved him and his family from the great flood. àwa sì níbẹ̀ ó ní àti pé Noah nígbà tó pè ní síwájú, nítorí náà àwa dá a lóhùn, àwa kò sì yọ ọ́, àwa sì kó o yọ àti àwọn ènìyàn rẹ̀ kúrò nínú ìbànújẹ́ tó tóbi. ẹni pé tí ẹ̀yà Kùránì lè sọ fún ni pé a ṣẹ́fù Noah àti àwọn mọ̀lẹ́bí ẹ̀. kò sọ wípé ọmọ Noah kan parun o, kò sọ pé ìyàwó Noah kan máa wọná o, pé kò gba Noah gbọ́ o. ó ní àti Noah àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ pátá iná ni àlá àgbàlá. ní verse 77 ó ní àwa sì ṣe àránṣẹ́ fún un lórí àwọn ènìyàn rẹ̀ tó pe àwọn àyà wa ní irọ́, dájúdájú wọ́n jẹ́ àwọn ìjọ búburú, nítorí náà a tẹ̀ wọ́n rì ní àpapọ̀. and we save him from the people who denied our sign, indeed they are people of evil, so we drone them all together. yẹn ni àwọn tí ó wà ní àkókò Noah tí Noah bá sọ̀rọ̀ nígbà náà ṣùgbọ́n tí wọ́n gbà, tí wọ́n pe Noah ní wèrè pé àwọn ènìyàn o àálà àpamọ́ nu. ṣùgbọ́n ní verse 76 gbogbo ìdílé Noah àti Noah ni wọ́n ṣe, kò sẹ́ni tó kú. sẹ́ni pé eléyìí ti tako àyà tó sọ fún wa pé ọmọ Noah kan ṣègbé. praise God. now ẹ jẹ́ ká lọ sí Quran chapter 37 verse 75 to 79. ẹja tó wọn tó ṣẹlẹ̀ ń bẹ̀. Quran chapter 37 verse 75 to 79. Only and Noah has certainly called us, and we are the best of responders. dájúdájú Noah pè wá, àwa sì jẹ́ ìpè rẹ̀ dáradára. verse 76. and we saved him and his family from the great affliction. àwa gbà á láti àwọn ará rẹ̀ kúrò nínú ìnira tí ó tóbi. ẹni pé ilé iná ò sọ pé ẹnikẹ́ni ṣègbé nínú wọn.
nígbà tó sọ pé ẹnu aképe Allah gba Noah àti àwọn mọ̀lẹ́bí ẹ̀. Verse 76 ó ní àwa dá àwọn ọmọ rẹ̀ sí lẹ́yìn rẹ̀. Tí ẹ bá wo inú Quran Noble Quran tó wà lọ́wọ́ mi níbí báyìí, Noble Quran yìí ẹ jẹ́ ká rí Noble Quran lọ́wọ́ mi yìí. Noble Quran lọ́wọ́ mi yìí ó dárúkọ àwọn ọmọ Noah mẹ́tẹ̀ẹ̀ta, ẹ jẹ́ kí n kà fún wa. Quran 37 verse 77 ó ní and his progeny then we made the survivor ìdí wọ́n wá fi ayi Shem and Japheth àwọn ọmọ mẹ́ta tí Bible dé àkáàtì pé Noah bí nìyẹn. So àwọn ọmọ Noah yìí ní verse 76 á gba àwọn ọmọ Noah yẹn là, ẹ jẹ́ kí wọ́n rí àyà Quran yẹn ní ojú screen. Á gba àwọn ọmọ Noah yẹn là, kò sí ẹnikẹ́ni tó ṣègbé láàrin wọn. Ó ní àti pé àwa dá àwọn ọmọ rẹ̀ sí lẹ́yìn rẹ̀ ní verse 77 verse 78 àti pé àwa fi ẹ̀yìn sílẹ̀ fún un nínú ìran ìgbẹ̀yìn. 79 àlàáfíà kí ó máa bá Noah láàrin gbogbo ẹ̀dá. Praise the Lord. Sẹ́ni pé a ti rí wípé àwọn àyà Kùránì yìí àwọn kan sọ wípé kò sí tó ṣe Noah pẹ̀lú àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìkan sì sọ fún wa pé nǹkan kan sí ọmọ Noah o, pé ọmọ Noah ṣègbé. Now ẹ jẹ́ ká wá lọ ní Quran chapter 66 verse 10. Ẹ jẹ́ ká wo tóun náà sọ fún wa. Quran 66 verse 10. Ó ní Allah presents an example of those who disbelieve, the wife of Noah and the wife of Lot. They were under two of our righteous servants, but they betrayed them, so the prophet did not avail them from Allah at all. And it was said, enter the fire, and those who enter fire. Ó wá ní Ọlọ́run fi àpèjúwe lélẹ̀ fún àwọn tí kò gbàgbọ́. Ìyàwó Noah àti ìyàwó Lúùtù. Ìyàwó Noah tẹ́ ẹ sọ yìí, ẹ̀yin lè mẹ́lẹ̀ máa sọ fún wa nínú Quran chapter 21 verse 76 to 77. Quran chapter 37 verse 75 to 79 pé a gba àwọn ìdílé Noah là. Báwo lẹsẹ̀ tí wọ́n sọ fún anú àyà yìí pé ìyàwó Noah jálá ìgbàgbọ́. Ó wá ní àti ìyàwó Lut ìyẹn tó di ọ̀wọ́n ẹ̀yọ̀. Ó wá ní àwọn méjì wà lábẹ́ àwọn ẹrúsìn wa méjì tí wọ́n jẹ́ oníwà rere. Àwọn obìnrin méjèèjì wọ́n ṣe jàǹbá fún àwọn ọkọ wọn. Àwọn méjèèjì baálé wọn kò sì rọ̀ wọ́n lọ́rọ̀ kankan lọ́dọ̀ Allah. A sì sọ fún àwọn méjèèjì pé ẹ wọ inú náà pẹ̀lú àwọn tí ó wà nínú náà. Praise the Lord. So now iye tí Kùránì sọ fún wa nísìnyí pé Noah ọmọ Noah kan ó ṣègbé kò dárúkọ ẹ̀. Ìyàwó Noah náà ó ṣègbé wíṣọ ìyàgbé Noah pẹ̀lú ọmọ méjì ló fẹ́ àkáǹtì fún wa wípé wọ́n là. Praise the Lord. Tá a bá wá dénú àyà Kùránì èmi náà ó tún wá sọ fún wa pé gbogbo ìdílé Noah ló là. Ẹ dákun ìwọ ni ká gbàgbọ́. And you will tell me that this thing is revelation from God. Ẹja lọ́nu Bíbélì ẹja wò lóòótọ́ sọmọ Noah ṣègbé ṣé ìyàwó Noah ṣé yóò wọná ṣé yóò ṣègbé. God bless you. Nígbà tí Ọlọ́run sọ fún náà pé kó kọ ọkọ̀ tí wọ́n sì parí ọkọ̀ yìí tán tí wọ́n fẹ́ wọnú rẹ̀, ẹ bá mi sí the book of Genesis chapter 7 ká mú láti verse 10. Praise God. Ẹ jájọ sí i. Ó ní ó ti ṣe ní ijọ́ keje bẹ́ẹ̀ ni kíkún omi dé ayé ní ẹ̀gbẹ́ta ọdún ọjọ́ ayé Noah ní oṣù keje àti wà nílẹ̀ fún un. Ní oṣù kejì ní ọjọ́ kẹtàdínlógún oṣù ní ọjọ́ náà ní gbogbo ìsun ibú ńlá ya àti fèrèsé ìṣàn omi sì ṣí sílẹ̀. Ọjọ́ náà sì òjò náà sì wà lórí ilẹ̀ ní 40 ọ̀sán àti 40 òru. Verse 13 ní ọjọ́ náà gan-an nínú àwọn inú ọkọ̀ àti Shem àti Ham àti Japheth àwọn ọmọ Noah àti aya Noah àti àwọn aya ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta pẹ̀lú wọn. Sáré pé Bíbélì account wípé ìyàwó Noah wọlé àwọn ọmọ Noah mẹ́tẹ̀ẹ̀ta wọlé àwọn ìyàwó ọmọ Noah náà sì wọlé wọ́n jẹ́ ènìyàn 8. Ibo ni Kùránì ti rí ọmọ Noah tí ò wọlé kí lorúkọ rẹ̀ afẹ́mọ̀ nínú Kùránì ni o.
praise the Lord. Ibo ni ìyàwó Noah ti disbelief adẹ̀fẹ́ mọ́rúkọ ọmọ Noah tí ò wọlé yẹn nu bíbélì náà. You need to bring it out from Bible. Adẹ̀fẹ́ mọ ìyàwó Noah iye tó mu tí ò fi gbàgbọ́ nínú ọkọ rẹ̀ tóun náà fi wọlé tó yẹ pé yóò wọ ọ̀run àpáàdì afẹ́rí kẹ́ ẹ mú ẹ̀rí yẹn jáde nínú bíbélì. Praise the Lord. Ìyẹn ìgbà tó fẹ́ wọlé o. Ìgbà tó fẹ́ wá jáde tí ó yẹ àwọn tó wọlé ló jáde àbẹ́nìkan kú nu wọn. Ẹ bá mi lọ sí Genesis chapter 8. Ẹ jẹ́ ká mú láti verse 14. Ó mà ṣe o. Ìwọ tó ti tàn jẹ ó jẹ́ ṣíra rẹ níyè ìwé tó ti wà ní 600 years. Kí prophet tó dé prophet wá dé ó wá ń sọ tó contradict àwọn ìtàn ìran oníran ìtàn tí ò sójú rẹ̀ tí ó mọ̀ nípa rẹ̀ àánú rẹ̀ ṣe mí. Ó ní ọjọ́ kejì ní ìjọ kẹtàdínlọ́gbọ̀n oṣù òun ní ilẹ̀ gbẹ ọ̀rọ̀ sì sọ fún Nóà pé jáde kúrò nínú ọkọ̀ ìwọ àti aya rẹ̀ ìwọ àti aya rẹ̀ aya Nóà tí àlùkùránì sọ pé yóò wọlé ní tí kùránì sọ pé torí kò gbàgbọ́ nínú ọkọ̀ kò bọ́kọ̀ ẹ̀ wọlé torí mo ti wà wọ́n tẹ̀sùn yẹn pé kò gbàgbọ́ nínú ọkọ̀ kò bọ́kọ̀ ẹ̀ wọlé aya Nóà yẹn ni Ọlọ́run sọ wípé kí òun àti Nóà sọ̀kalẹ̀ nínú ọkọ̀ yìí ó ní àti àwọn ọmọ rẹ̀ àti àwọn aya ọmọ rẹ̀ praise the Lord. Ó ní mú ohun alààyè gbogbo tí ó wà pẹ̀lú rẹ̀ jáde pẹ̀lú rẹ̀ nínú ẹ̀dá gbogbo ní ti ẹyẹ àti ti ẹran ọ̀sìn àti ti ohun gbogbo tí ń rákò lórí ilẹ̀ kí wọn kí ó lè máa gbáyì lórí ilẹ̀ kí wọn kí ó sì bí sí kí wọn kó sì máa rẹ̀ sí lórí ilẹ̀. Nóà sì jáde àti àwọn ọmọ rẹ̀ àti aya rẹ̀ àti àwọn aya ọmọ rẹ̀ pẹ̀lú gbogbo ẹranko gbogbo ohun tí ń rákò àti ẹyẹ gbogbo àti ohunkóhun tí ń rákò lórí ilẹ̀ gẹ́gẹ́ bí irú wọn ti jáde nínú ọkọ̀. Praise the Lord. Sẹ́ni pé Bible fún wa ní full details àti Nóà àti ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àwọn ni wọ́n jáde kúrò nínú ọkọ̀ ẹnikẹ́ni ò ṣègbé nínú wọn. Ibo ni prophet Muhammad tún Revelation pé ọmọ Nóà kan ìgbomi làwọn láàrin ó sì bomi lọ. Nóà wá ń bi Ọlọ́run pé ọmọ mi tó ṣègbé yìí Ọlọ́run wá sọ pé má bèrè nǹkan tó ní mọ́ pa o mo kó má bàa dàbí òpè. Wọ́n ti gbé yín gógó wọ́n sàn sílẹ̀ wà tó o bá bìlífù nínú sítórì tàkánù Kùránì pé ó dájú ti Bíbélì lọ má gbàgbọ́ pé ọmọ Árábù ló sọ tinú Kùránì o àwọn ọmọ Ísírẹ́lì tí ni wọ́n sọ̀rọ̀ nípa ancestor wọn àwọn tó jẹ́ baba ńlá baba wọn so àwọn tó jẹ́ baba ńlá baba wọn tí wọ́n kọ ìtàn yẹn kalẹ̀ títí àwọn èèyàn fi dé bá o fẹ́ condemn yẹn o fẹ́ lọ́gbà tẹ̀ tó ní lẹ́yìn 600 years 700 years my brother there lọ wo táìmù Nóà sí táìmù prophet Muhammadu kì í ṣe 1000 years ó lé 1000 years praise the Lord. Now ẹ wá jẹ́ àwò nínú májẹ̀mú titun nígbà tí Pétérù náà sọ̀rọ̀ fún àwọn ènìyàn ẹgbẹ́ tó sọ nínú ìwé 1 Peter chapter 3 verse 20 ó ní àwọn tó ṣe aláìgbọràn nígbà kan nígbà tí sùúrù Ọlọ́run dúró pẹ́ ní sáà kan ní ọjọ́ Nóà nígbà tí wọ́n fi ń kọ́ ọkọ̀ nínú èyí tí a gba ọkàn díẹ̀ là èyí ni ẹni mẹ́jọ ẹjọ́ rẹ̀sẹ̀ Bíbélì ta kà fún wọn 1 Peter chapter 3 verse 20 praise God. Ó ní àwọn tó ṣe aláìgbọràn nígbà kan nígbà tí sùúrù Ọlọ́run dúró pẹ́ ní sáà kan ní ọjọ́ Nóà nígbà tí wọ́n fi ń kọkọ̀ nínú èyí tí a gba ọkàn díẹ̀ là nípa omi èyí ni ẹni mẹ́jọ ẹni Nóà ìyàwó Nóà ọmọ Nóà mẹ́ta pẹ̀lú àwọn ìyàwó wọn mẹ́ta praise the Lord. Ibo ni prophet Muhammadu ti wá rí wípé ọmọ Nóà kan ṣègbé nínú Quran chapter 11 verse 41 to 46 nígbà tá a sì dé Quran chapter 21 verse 76 to 77 àti Quran chapter 37 verse 75 to 79 ó ní kò sẹ́nìbọ̀dì tó ṣègbé o gbogbo wọn ni wọ́n là
ipò prophet Muhammad ti rí pé ìyàwó Nóà máa wọ iná nígbà tí bíbélì àkáǹtì pé ó gbọ́ràn sí àṣẹ Ọlọ́run ó bá wọn wọnú ọkọ̀ wọ́n sì jọ jáde lórúkọ Jésù ọ̀pọ̀lọpọ̀ òní lọ mo ń retí àwọn mùsùlùmí tí ó kọ́mẹ́ǹtì lórí fídíò yìí tí wọ́n sọ pé irọ́ ni mo pa bó o ṣe fẹ́ sọ mi pé àkáǹtì tí ń dáa ju ti bíbélì lọ kò tí ì yé mi praise the Lord mùsùlùmí ká sọ̀rọ̀ nírọ̀lẹ́ yìí ó ní bíbélì wa ó ní wọ́n ti jí gbé wọ́n ti jí sá lọ mo ní dàkú fún mi ní àyà Kùránì tàbí àdìsí tó ní wọ́n ti jí pípé original Bible gbé kó lè rí irọ́ ni o sẹ́dítẹ́ bá ti tú àṣírí wọn ni wọ́n máa wá irọ́ tí wọ́n pa mọ́ Bible ó lọ́ọ̀dì original Bible ò sí mọ́ wọ́n ti jí gbé mo ní sọ rírí ó lóun rírí mo ní sọ kárí ó lóun kárí báwo ló ṣe mọ̀ ká tó wà náà tó fi mọ̀ pé kò sí mọ́ ní bá di pé wọ́n jí gbé ó yá fún mi kí lórúkọ ẹni tó jí gbé kò ní sọ fún mi láàdì tó ní wọ́n ti jí gbé kò ní sọ fún mi ní kúrò tó ní wọ́n ti jí gbé kò lè sọ so tẹ́ bá ti tú àṣírí wọn wọ́n máa pa irọ́ ńláńlá mọ́ Bible ìnúdàlá ìdè pé torí pé wọ́n ní tí wọ́n fẹ́ fi kọ́bà ara wọn ọmọ pé tí wọ́n bá parọ́ kan yóò wọ́n ọ̀pọ̀lọpọ̀ irọ́ láti fi gbé irọ́ yẹn nídìí tí wọ́n bá sì sọ òtítọ́ kan kò ní ìdá tí máa parọ́ mọ́ gbogbo bí tí wọ́n bá lọ òtítọ́ yẹn ní wọn lékè so ìwé mímọ́ wa bíbélì wa ó ń function ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀rọ̀ rẹ̀ sì yè Ọlọ́run wa ò lè sọ̀rọ̀ nu bíbélì ẹ mọ̀ pé Mósè ló kọ ìwé yìí o tí Ọlọ́run sí àwọn ìṣípayá ẹ̀ràn tó sì ń gba àwọn ìtọ́ni Ọlọ́run láti fi kọ àwọn nǹkan yìí Ọlọ́run ò ní sípayá láti sọ nínú Genesis láti kọ kalẹ̀ kó wá lọ sọ fún prophet Muhammad ní Kùránì pé kò rí bẹ́ẹ̀ mọ́ Ọlọ́run tó lọ sínú Kùránì tó tọ́nu story yẹn kodò kì í ṣe Ọlọ́run tó wà lókè torí Ọlọ́run tó wà lókè kì í ṣe èké rárá o òtítọ́ ọ̀rọ̀ ló máa ń sọ kò ní sọ éléèmì kò ní lọ́yà kọ́ ní etí mo sọ yẹn mo kàn fi tàn yín ni ẹgbẹ́ òkú bẹ́ẹ̀ lórúkọ Jésù ọ̀pọ̀lọpọ̀ nínú ìmọ́lẹ̀ Kristi yóò máa pọ̀ sí nínú ayé wa kí oore ọ̀fẹ́ Kristi kó máa bá wa gbé àmín àlàáfíà ni.